lagbara ko ni gbala o lagbara ko le gba ni olorun nikan la to ni gba o lagbara ju shalo o lagbara ko ni gbala o lagbara o lagbara ko o ba ti o se ba fi ga gba ni la to ni gba o lagbara ju shalo o lagbara ko ni gbala o lagbara ko le gba ni olorun nikan la to ni gba to lagbara ju shalo o lagbara ko ni gbala o ni gbala rara lagbara ko le gba ni ah olorun nikan la to gba ni la to ni gba to lagbara ju shalo abi tu eladumare oba ti o le gbara ni ka abi tu binu ebi ti pa o ya sari wa jeun je yin nigba to si gbona o ya o ya ajaji o ajaji owo ajaji o ajaji ola o mo se mi so mo gege temi emi o o mo se mi so mo gege temi emi isu amo ba jinna ko mama kerengbe ti mo mu lana o to meta wo nibi ti mo wa mo mu to marun marun eh sebi ba na la wa yo soje mi ati re ja ma ba eh o ya meta lo wa mu lo wa nponle ai ko si yanu eh sebi na nu la wa yi ah ah ja ma ba bo ah e mu itoraja
I'm going to go. Oh, yeah, you're going to go. What about me? Oh, daddy. Ah, oh, my God. Ah, oh, hey, ah, hey, ah, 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 inu odo awaye ni gbe o ai mo ye awon alagbara talujanu ipa bi ti npa kuku ololu ni pa gbogbo o wa lu janu iko gbe oni o ara lu won le sun beke kabe si atawon araalu atijoye won le wo e kuku joye o so jenu mi o kalu lo eyin meteta ke ma mo nkan te se ilu sin daru o ma se o kabe si oro to wa nle yi ito gede ni kin se on tan ya da si mo daba ka ran balogun lo gege bi a se mo pe ran balogun ni siwaju ogun oko lo ba lo si eti odo na o da waye ko ba wo bi anjonu na se ri ta si ko si mu lo so da won be na be na won ba wa gbe ko si mu wale o ba tan oni wala kankan ninu ka bi o se ya lo de o gbo o gbo fe mo ra balogun lenu re wo ba ko iwo ni o mo fowo la le fun ka bi esi la fi yi igbe nikan ni ko lo balogun ti mo je o je ni to mu to wan jonu ni ki se ni lo sobun ni ka bi se ni balogun temi wa bo a o be je o be je pe ilanu je ko to ma bo laafin balogun o je nwoju re wo ko o fe ni ora o ti mo wa gbo gbo ya lo de wi balogun sora re ni afin yi o wo gogo obirin atento lase lesan kabiyesi ti ba logun to ba lohun o le lo te fi je oyawo ti o le tedi yejo emi tun ni amoran mi bi pe ki aran otun ko lo ko kan lo si eti odo awaye ko ri bi anjonu na se ri ko si mu lo fun awon gbenogbe na ko ba wa gbe ko si mu wale o ba ton ko ni wala kankan ninu ah o ye court na ko le se iyalode kabiyesi gẹgẹ bi amọran mi bo yalode won ni ka da tasaran fasaran ka da tasaran fasaran ki asaran ba le mo pe asaran sise o da daju daju o ko lenu re be ni o go iwo ah bo ki bi ta ba ti yo kabiyesi ku ta lo po o ko tun emi ni ki wa gbona o do waye lo ki lo ma wo ba won be anjo ni se ri ah obirin atẹyitọ lato otun lenu re si ni iwo ah kitojo ori ni abi ti kini eyin mejeje iwo iwo ni mo so fun kabiyesi iwo ati balogun ohun to ye ki kabiyesi se ni laafin laafin ah iwo ati balogun eko egbenu sohun egbenu sohun eyin rada rada yi rede rede eda kabiyesi o kabiyesi o o ma wa ga o baba dogun wo lara ara ile eni ara ta oni le beru eni o kabiyesi o ah o se ni waju temi le ti pariwo ah e wa gbo o ba le loni le ba le lo ladugbo oba loni le loni ilu loni le e je wa so fun yin o mo fun yin lojo meje pere je bi wa woro kan fi sada lai je be won ro yin loye kabiyesi o kabiyesi o obirin ni o kan si gbe sakole wa o n gba n gbe lole emi o ba yin lole o sakankan o lo ta da le yi a do tan ni yo tele yin lo kankan a do to ro yin ba e mejeji e tete finu wo mi ka fori fori ka mo kan te se ni tele yin lo bi kankan emi o oro yi o ti wa di pe owo omode to pepe tagbalagba si ni kowo akegbe awon agbabo
wọn ni kokoro ti o fi ni sesi gogo ori mu bayi ni ti so ni o noro sai je abiku I ma so logude kemi o lori oro talujanu e o ni bayi o e ti je dije be si ni e si ti mumu e wa ti ji okunrin bayi o okunrin meta gidi ni bayi e wa lo si odo awaye e o lo duro sibe se ri bi anjonu ta n pe ri bo ba ti de ke wo bo ti ri gele gege bi e ti mo pe ise egbe na gbe na ni ise ise baba nla yin be ba ti ri gele be ba ti ri ni ke se gbe beni ke si gbe wa ba wa baba baba be be ni ajo so pe ajo lo ni eyan mo de ye ke we po ai bu ni se rin e ri gugu eto to tuku awo ma se le la mo mo ti to le te ba ti lo awa na lo Kori be eyan mode yi ewu mo so ibade oye yin e wo e ri pe e lo ni o alo be o ba do alo egbo mi se wa yin eyan mode ki lo mode bi jere bi ori ejo bayi ori ti o ba sori ni mo gbe alawo ore koyan wọ́n bá gbé ọ̀pẹ̀lẹ̀ mẹ́lẹ̀ gbà wọ́n bí fa ìfá wa ní wọ́n gbẹ́ ère wọ́n pè ìṣẹ̀dá àlùjánú sínú ère ó wá ku ẹni tí ó lọ kojú àlùjánú ṣùgbọ́n ọmọkùnrin kan bẹ́ẹ̀ nílùú akila won idile won ere gbigbe ni se ti won tani olo ti ore koju alujanu akila won okunrin gbogi ni ore be ogbe ere alujanu bi se nbe lati nu mi iyun lo mojutu die boro alujanu ta so yi baba o baba o padun baba wo padun baba o wa padun baba o emi ni emi akila won ni o baba o akila won emi nu baba akila won emi nu baba bi mo ti ri ere igele be ni mo ti gbe wa won akila won baba o foju ge ni e bi mo ti ri alujanu gbe o alujanu bo ti ri gele be ni mo ti gbe wa won baba emi mo omo ajana ku ki yare te ya ba bi eya ni ojo e se baba omo ko ni won be ni baba e se o kare o seun awokoya e ma foya ere anjonu na re eru obodo eni ti o wedo lomi nu kan e joko eyin oloye awo awo kaya bele kilo to ku ta wa se bayi o oku oku de baro bi na o ba tan lori eje tan le kan awo so won laarin aje ni mu ni pe koro so won to ku ta se fun wa ebe mi ni mo wi fun wa pe ki won lo gbe ere anjanu na ka le pe iseda anjanu na nu eni ngba awon alale si ti fun wa se odo sata ma bo lodo odun nu olodumare seun awon alale seun ko ta se ba o niwon igba ta mo pe ejo omobin ti ibalaga nla anjanu na ma nwa kiri a je pe odin ta ma fi bo lodo odun nu
iye na da abi ju ki gbogbo ilu ke o ko parun lo abi ke le pe mo wi oloye awo iyin o le ohun to do ba ti de kan bayi ebi iyin o tun rita mo abi esi o abi esi o abi esi o o wa di ase loni wi pe enikeni ti o ba rufin si ofi ilu yi papa julo awon mo obirin ku o ma ko won sinu tubu ki a si ma ri won lo fun etutu lododun ati wi pe o ki won mo pepe fun osayi ki a si ma pe oruko osayi ni orisa gegerun lati igba na wa ti akinla won ti gbe ere alujanu ni idile wa ti se alakoso osa gegerun abo gboran thank you lord for today Hello? Hello? How are you doing? Oh, okay, Jerry. How far? Bawo ni bolewa. Mo se wa office just about to leave. Oh. Mo se o ki boya tele ra lola ni. I'm not sure I'll be able to make it tomorrow Saturday. You know, I'll do one or two things in the morning. And in the evening, I'll go for choir rehearsals. I'll come and pick you up around 11 a.m. tomorrow. Then I'll make sure we are back before 3 p.m. Yeah. I just want to spend some time with you. Okay. Okay, no problem. All right. Yeah, I'll be expecting your call. Thanks. Okay, okay. Thank you. Bye. So. Hello, Dad. Hey, I think it's all best. I should be to bow. Sister, please, I think we Sister, please, manager. Wow. Sister, please. Have you proposed to her? She means so funny. Hey, it's about Mr. Okonadi, but what do you do? Oh, that's true. That's true. That's true. Well, I discussed with her about 2 months ago. And she said God had been speaking to her about it. That's good. Amo. Oko kofi mi shako. Hey, that's the good news. I'm happy for you. Although I say you are new. But after some times, she said no problem. Oh, that's good. That's so good. She continued to pray. You. I'm happy for you, bro. Thank you very much. Amio. Sir, welcome. Ah, I'm cool. Excellent. How are you, darling? Sister, please. I'm a wife, but you're okay. No, I'm looking around. No, don't worry. You need to move to work. You need to work. You don't worry. When I get inside, I will explain to her. Okay, no problem. Okay. All right. Tinu si o sin kan ti an
ti won ba le di apopo won fe pa baba re won ni pepe se o ola re ti poju nsin bi awon nu awon si pa ta gan wa ni awon enito iroju kokan nu won baba mi olowo seun gbogbo tan igunugun kan papuru lasan ni o owo to gede ba gbe ba ara re ni ofin amo o ba ba baba re soro o ba gba won moran o so fun won pe kon dakun o ku won ya tete sa fun awon ta tin se bi ore awon afoju fe ni mo foko fe ni o se tinu ore mi mo ri ona o se ore mi ko se nkankan ko mo ba se run mi lo o ko si mo ni o ni o si nkankan se dadan ni ah ba se run bo to ba se jare to ba dise o je kin dide olori la ti o ba abi esi o olori mi o ah yo da fun yo ro lorun o pe la fin mi ko ni kese ah o seun ah ki si mo gbo nje sibe emi na ri kilo wa sele ah kabiyesi kilo nsele kilo de Ah. O ti ye mi. Akoko ti to. Be ni. Akoko ti to lo to. Akoko ki lo to. Lati bo orisa gegerun. Be. Kabiyesi o. Prophet. Daddy. E mo pele. Kini ki fi se nla lejo bayi? Daddy, mi o ti shalejo sa. Ah. Ta lo so ti? Emi mo as alejo nile. Sister mi bawo ni? Daddy, shalejo ra ni mi. Alejo ni. Se ri ko si nkan te fe kin fi se nla lejo nbi ti mi ni wa. Te ba fe kin gun yan ma gun fun yin. E se gan ni sa. E pele. Shalafia ni. Sa wo go le yin o. Ah, Daddy, mo fe mo gbe lati rin ni ojo Sunday. But mo ri pe awon alejo po lodo yin. That was why I called you to come and see the office today, sir. Oh yes. Sherry, awon members wa to je pe won ni opportunity lati bring me during the week. Se mo Sunday yen nikan na lo wa fun won. Gbogbo won de lagudo ri ta ma gbadura fun. That was much, sir. E pele. Awon ni, sir. And again, sir. Sister Priest ti mo soro fun igba yin ni mo mo wa sodo yin, sir. Moranti. Moranti. E fele Sister Praise. Yes, sir. Shall I fe awon gole yin wa? Yes, sir. Sherry, ninu relationship. Eyan gbudo wa careful. Akoko lati sumo Olorun. Ati lati ma jo gbadura papo. Ati lati mo iwa ara eni ni. Olorun le ba yin rin rin ajo idada. Amen, sir. Sherry, mo nkan te ko wu yin lokan lati se. Tabi lati je Olorun ma fun yin lori ofe lati ri se ati lati ri je pele o je pray fun yin ni da Father in heaven I thank you shall I feel ha ki mo da ha Oh,
Kilo dada fun won. Ai pariwo la fun. Ko se jeje.
Very good. On tourne bien tout le monde, on est nous. On brille au mois du combat bien tout le monde. Oh ton. C'est quoi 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 Toby, mais qui va voir déjà non le voit déjà comment déjà fort. Tu vois ça? Bien. Quand d'accord qu'on s'y quand les routes nous retourne, à son coup le jour, il est ninsu. Mais ton fond remi, qu'on s'y sont tous chelés. Maybe la le le mi a to ko mi jo roko la bi ri yi ba wa lo ba ni e ka kuro nu ni fun wo o ba fe ka fi je aye gbe mi a to ko mi lo ko bi ezi e wo mo ba ro bere ni se mo bo ko mi lere mo ni kini be laarin awon mejeji ko mi ni ko si kankan ti be laarin wo. Awa da mo pe ka biisi laaro yi ka biisi toko mi pada ti o mu re oko emi na be le dana ka biisi diji buruku yi ba bere igba ti je mo fi da ka biisi mo ra ko mi mo ngba se ba ra se rinu ka biisi da ku ko ri be Bolo ti a ri. O ma wa daro bayi o. Looto ni mo wi fun awon mejeji wi pe ki wo jade ku odo odo gbogbo ati e nitori wi pe afefe odi kan to fe fe lu wa yi ko mo ba se owo odi si won. Abe ko mo ba se won jamba sugbon won kan jale kabiyesi ere ire je ki so ti to sele won sele ti won benu buruku re sohun elenu weru weru o wa ni ko ri be o mo n to sele aje ke lana omo ku loni kabiyesi tani o mo pe aje ana lo po mu bi di o ki lo mo okunrin nkan se fun o. Ah, mon bon, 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 Kuda isi. Kabiyesi e ma je ki yo yo je nbe o e ma je ko bire yo poko mi be o mo se yonu mo lo nti e a wa nkan se si mo lo le bi e won agba mi ke nkan mo jele se aje lo bire yi mi tu wa ti koju si ati je awon obirin na la bere lowo won ade ku jo meta awon ni mumi se praise oji se mi fun yin ni e ma binu mo yin oji se yin fun mi je ise ni je ki ran itodo yin ma e ma binu mo jo da oye mi anyways mo ti so opolopo oro fun o de lohun ti salaye fun e nítorí pé bémi ṣe wà yìí àfúnṣọ lásán ni mo jẹ láti bí ọdún márùn-ún ni ìyá fẹ́tì ti kú that is tóun wà ní 5 years ìyá ẹ̀ ti kú ẹ̀gbọ́n mi tó dẹ̀ jẹ́ bàbá ẹ̀ iṣẹ́ ìlú tí wọ́n gbà kò jẹ́ kí wọ́n ráyè tọ́ torí ẹ̀ ni mo ṣe lọ gbé kúrò nílùú kí nǹkan tó ṣẹlẹ̀
ìdí nìyẹn tí mi fi lè padà lọ sí ìlú wa mọ́. Mi ì dẹ̀ ní fẹ́ kí ẹni bọ̀dì kó gbàṣe ẹ̀gbọ́n mi ṣe nígbà tí wọ́n ṣe wà láyé tó dá mi lójú pé ẹ̀gbọ́n mi ṣe wà láyé. Ni mo ṣe máa fẹ́ kí Praise kó lọ sí ìlú wọn. Mo tí ẹ ti ń ìmọ̀ Praise ti jọ ń sọ pé condition ti ẹwà yìí bí a máa try láti gbé e lọ sí proper medicare. Ìyẹn ti late nítorí pé kò ju bí oṣù mẹ́ta tí mo gbé Praise dẹ́kọ̀ ni àwọn company wa rán àwa mẹ́ta lọ sí Maiduguri láti lọ ṣe meeting pẹ̀lú àwọn business associate wa lọ́hùn-ún. What a tragedy. Nígbà tá à ń padà bọ̀ ni mọ́tò tá a gbé lọ ní accident. Ṣẹ̀rí, àwọn méjì nínú àwa mẹ́ta tá à ń lọ ni wọ́n kú lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi àti driver nìkan lọ́lọ́run kó yọ. Ṣo wá rí i pé àánú ni mo rí bàbá yìí. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run tí ò jẹ́ kí n ti di oníbàárà ọ̀sán gángan. Àti ọ̀gá mi tí Ọlọ́run fi ṣe gàrí tíra wa tó fi ilé yìí jíǹkí wa. Àwọn ni wọ́n tilẹ̀ rán Praise ní ẹ̀kọ́ títí tó fi kà débi tó dé yẹn. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ sí mi yìí ni ò ṣe jẹ́ kí n dé ìlú wa mọ́ nítorí dókítà ti sọ pé ìrìn àjò tó bá ti lé ní wákàtí mẹ́rin kí n má rìn. Ṣo dẹ̀ rí ìlú wa yẹn ìrìn àjò wákàtí mẹ́jọ ni that is 8 hours. Ṣo dẹ̀ wá rí mi ò fẹ́ kí ẹnikẹ́ni kó gbàṣe ẹ̀gbọ́n mi ṣe ìyẹn lọ́jọ́ nǹkan ẹ̀yẹ wọn. Dàtí sí ìgbéyàwó yín tó pọ̀ lọ́nà yẹn. Ẹ̀pẹ̀lẹ̀ mọ̀, Ọlọ́run àbá mi fún yín ní àlàáfíà mọ̀. Ẹ̀pẹ̀lẹ̀, ẹ má sọkún mọ́. Ṣé mo ti yá ń sọkún nìyẹn? Right, brother Faith, it is well. I really appreciate you. Mo jẹ́ gbogbo yàtí sá Praise nìkan ló máa wá. Ìrìn àjò yẹn ti sọ ẹja gbọ́ náà gbọ́. Sister Praise kò sí nǹkan kan àti fi pamọ́ sínú àpáta ayé. Olúwa yóò sì bá yín lọ. Ẹ̀rí ilẹ̀ bá padà. Ẹja gbàdúrà. Ẹja sọ fún Olúwa. Olúwa lọ tẹ́lẹ̀ fún arákùnrin àti arábìnrin lọ́hùn. Ẹja sọ gbàdúrà lórúkọ yẹn. Ọlọ́run mo gbàdúrà ọ̀run kó lọ tẹ́lẹ̀ fún yín. Níbi tẹ́ ẹ ń lọ yẹn, olúwa kó jẹ́rì ara rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Jésù olúwa wa. Bíbélì wípé iná lọ síwájú ogun olúwa, ó sì ju àwọn ọ̀tá ẹ̀rùn. Ẹja sọ fún Ọlọ́run, olúwa kọjá lọ sí ìlú yẹn síwájú wa, kò sì palẹ̀ ogun mọ́. Ẹ sọ ọjà àdúrà lórúkọ Jésù. Kàdà ni olúwa máa là, olúwa máa bàá lọ. Olúwa kó lọ síwájú, ó palẹ̀ ogun mọ́. Ẹ mọ́ kó jẹ́rì ara rẹ̀, kó darúgbó. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Jésù olúwa wa. Ẹja sọ fún Ọlọ́run. Mo fílẹ̀ èèyàn sẹ́wọ̀n yìí pé èpo orúkọ olúwa ilé ìṣú agbára ni orí òsa ọbẹ̀ ó ṣe kí ni ó sì yíyè ẹja sọ wọn olúwa rú àwọn ìránṣẹ́ yìí lágbára bá a ti ń lọ olúwa rú wa ní agbára ọlọ́run dàpọ̀ mọ́ ayé wa ó yá tẹ inú ogun ọ̀já bá ẹja sọ ẹja àdúrà lórúkọ jésù orúkọ jésù mo gbàdúrà fún àwọn ìránṣẹ́ wọ̀nyí olúwa kò fi yín pamọ́ sí wọn agbára rẹ̀ olúwa kò fi yín pamọ́ ogun òṣèlú bórí ayé nípa kò ní bórí ayé jésù olúwa wa ọlọ́run àyàn kò sì sí àfọ̀ṣẹ fún ìṣẹ́bì mo gbàdúrà owó agbára kó dàpọ̀ mọ́ yín ojú èṣù ní borí ayé yín bẹ́ẹ̀ ṣe wà lórí ìkúnlẹ̀ nínú àdúrà yìí ipa òkùnkùn ní borí ayé bí ẹ ti ń dìde ó yẹ dìde sórí ogun ìṣá yín ọlọ́run kó fún yín ní ìṣẹ́gun ẹ máa láti padà ipá láti agbájá agbára bẹ́ẹ̀ ni yóò sì rí jésù kristi olúwa wa it is well. Sister Abra Praise, it is well. The Lord is with you. He will strengthen you the more. So later we need to see more. Where Father Praise? Thank you very much. God bless you. Ah, Sister Praise. The man be making me die in the road. Ah, Ekele. Ah, maybe a question for Lord.
ti je inde mi ti won ma nfi awon ja pan la pipe e ti je to ma run se ti je to mo se oso kan a fi albo sama slice e wa kan ro di ese e ti je re eyin te mo no da eyin ba o emi mo no da eh I'm sure you se ba je ile e gbe anjela ni awon lona meta okay come on no okay so ala e ku se pa and again Eba. Kini e? Egba fun mo ti en lo ni. Yes. Thank you very much. You're welcome. You're welcome. What's that? Dipo. Oh. Pupo, pupo. God bless you in Jesus name. Amen. Thank you so much. Amen. I really appreciate it. Amen. Asha, ma pe mi o. Me. Well, call you. Yes, now I'm trying to pay me. No, I don't have time for that. Oh, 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 oh. Oh, thank mommy. What if it was possible for me? I don't know connected to my video only. But don't worry. I know what to do. I will connect you with Holy Spirit. Okay. That's right. Okay. Yes. Yes, sir. No problem. Okay, and again, one more thing. Shame to me, it's a journal. No, no, I'm not worried. One more. Information, you go. Thank you. Sister Price. Yes, sir. I want you to have this. Shame you, Nibai Bun. I'm not sure. Eba. Mama, you pity about Dion, Emma Nide. It's all you pay. Ele lati ma ba won yan soro Olorun te ba dinu loyin e ma lo de mo ti fe fun yin o ma wulo fun yin gan ma lo vision okay e se o indomi wa nko bayi tin salabis la taro indomi I'm coming indomi ele se ko sha ti jo lo ko le jona mo nbo atin salabis la taro A ma ki jaya gbangba ni le ife o. Asure tete ni woju ojo. Arin gbere won woju awon irun. Agba agbere le olokun. Iran aluko won agbere pade olosa. Gegeru o. O ya dagbe duro. Ko ma gbere bo sodo ti a. Ase. Da aluko duro. Ko ma gbere ta wa bo. Ase. Ke ko ma ke bi eku. Ase. Ke ya o ma ke bi eye. Ase. Ko me eyan ko ma fo n bi o me eyan. Ase. Igunu gun ni gbe bo salu aye. Akala won gbe bo salu orun. Eje bo ti a o fi o. Ase. Eje bo ti a o da o. Ase. Eni lo di ojo keta. Ta ti se tutu ibo. Emi se n lo gbo awo lale yi ile dowo yin o e moju to le e so gbogbo leto leto o ti ye yin olubi kin lo kokko jawe o so yin bi kin lo kokko wa go a ki ja ya gbangba ni le ife o Iwo wonu duro si bi to duro si e to ba koja be ma be ori e ni mo lo tin bo ni dai ati pe ni bo lo nlo e jo e ma binu sa ile lo suba mi lona ateko ni mo tin bo inu ilu igunpa ni mo nlo gbe gogo enu e sohun gbe gogo enu e sohun ni dai ninu igunpa ta ati pe gan ta lo n wa lo sinu nuru gupa
ni dede asiko yi baba ore lo pe ni mo wa lo sa baba ore lo pe baba ti lo gbofa ejo ojo wo na ma de gogo iyun le mi o wa le dan si o ati pe gan ba ro je ti baba ore lo pe omo won ni mo je omo won oda omo ti omo ta se nisin je ka lo ki n lo fi ile baba han ṣugbọn emi o ro pe o baba ba nle lale yi o ko si yanu mo ma duro titi ton ma fi de o ma duro be ni oda lo mo so da fara e seun sir e seun gan sir oko ki ro ko amabo adaki ro ko amabo ayun lo ayun baba lo yo zenu baba o e so baba o e se mi lu ba wale tido lo ni dodola ohun fe ri yin mo si so pe ma ti lo soko fa be ni o ye ki n ti wa loko ifa awon etutu ti mo n se lowo lo je ndiwo yi sugbon won oroju iri o wa mu mode lo nanu ah e ba ti soro won ninu ile e po mo ko na ni mo fi si kijara ninu ile ah ewo egbon mi je mo mu lo jare le e jo ko mi lowo e o wa tun leleyi fi si lowo eko le nlo eko ni aduni aduni obi ara lodo olubise omo alaro lo le si oju oni ti o e lo layo olorun a se ma duro ti yin a le mo lo bayi e ma lo e se o ona wa ti danu e se o amu ile ton tun gbe le o lowo igba biju na mi aburo mi aduke nko ara lodo olubise omo alaro lo le si tumi kaka nberu arokun tumi sasa ki nberu arosa ah mo tin lo gbo fa won o si le pada sinu ile mo awon to mu mi wa na ti salaye fun mi baba ko si yona omi wa lagbala o nje wa ninu ile wole ko jeun ha yo to jo meja bi meta kin to de o o digba kan na layo le kogaugo ni o gbagbe abi sise lodumare emi o fun olorun pe iwo ni abo ati odi mi olorun mi eni ti mi gbekele ejesu ina mi mo ma jo ejesu ko ma so gbogbo ayika ti ayida yi gbogbo ipa kipa ati eketete satani ni ayika ti ayida yi loruko jesu ko ma jo lo danu ejesu ma so latori mi titi di atelese ejesu ma so irepo kini dragoni ni pelu omo olorun loruko jesu gbogbo dragoni e ma subulule loruko jesu e ma subulule loruko jesu e ma subulule ina mi mo ko ma jo irun ina mi mo ko ma jo irun ina mi mo ko ma jo irun loruko jesu ina mi mo ko ma jo irun ejesu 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 kabiyesi akoko to bayi ke wa lo si bi orisa gegerun ke sure fun gogo olu laye olugbo o se laseye o be laye aresa o se laseye laye orogun ile aga o se laseye bi o se won baba laye tabi o si ko ni hun yin ase omi re o ero ni ti gbin titu titu la n ba le oluweri
ko ni wun yi o ase yo tu yi ase yo tu yi o ase gbogbo ore ta ba su ni di orisa gegeru awon lale o fase si ase yo si ri be ase gbogbo un te so loni aro nro mo ase Jesus Iwa ri lasan lasan. Bawo lo se dele ore lo pe? Kabiyesi, e ma binu sa. Ale ana ni mo de, sugbon mi o kin saleju. Ah. Tan wa ni baba ti en le yi. Praise loruko. Omo bibi inu baba ore lo pe si ni. Ah. Ore lo pe. Ti ore lo pe bi mo ni. Awo. O wa da mi loju gbangba gbangba pe. Ala mi na rabirin awon ta ilu ina fi sami sinu ilu be tori e lo se wa sise labi to se eyin eso o kabiyesi e mu nisin e lo ju sinu tubu nigbati iya ba je dada lo jewu awon to ranse oya e mu kabiyesi kabiyesi e o so re lo be bi mo ni se ore lo pe bi mo ni ba
se pe ni a be yanwo o se wa kaye bi ore lo pe ah lo lo won yan ran le o kabiyesi o o kia o ka re ore lo pe e ku se ore lo pe kaabo o ku rin kabiyesi ku se lu ṣugbọn mo ni ibere kan arewo lo gba sile loru ana are kabiyesi won gba re le omo mi lo wole wa baga lale ejo tin lo igbo ifa wo to ba jo mo re ni o ti bale je jino bale je jino o ti ba sese je ah tamba ko le seri ah kabiyesi kabiyesi o ti bale je jino se wa na ti foju ara re ri kabiyesi o jo mo re ko jo mo re o ilu ti fenu ko won ti ti fi sase pe o la fi bo osa gegeru lo bi kabiyesi omo mi ni fo gba jo mo re eyin oloye eyin awo tori na ma lo se ipese sile a o bo osa gegeru pelu ari re Shukulule gba to gbo oruko Jesu yi o adi tu ile jere mere baba ti ole pa ti se ani jago ni shukulule gba to gbo oruko re o adi tu ile jere baba ti ole pa ani jago ni shukulule gba to gbo oruko Jesu yi o Adi tu ele du mare oba ti o le paru Adi tu ele du mare oba ti o le paru Ora Oluwa edeni edeni Ora Oluwa edeni edeni ani to ba fi raye o sani to dabi re aye lo re si o e le du